Dùnmọ́yè ètìlé lọ́dún. Israel ọmọ Aládé ti kádùn o. Olówó orí ọkọ̀ ríta. Ìjì ìjà kódòmínú àgbọ̀nù. Olódùmarè ló dá ọ sí. Mo bá ọ yọ̀ òkú ọdún. Jíire o. Israeli o. Dùnmọ́yè ọmọ Aládé gbéra nílẹ̀ òdìdí ọmọ akí. Olówó orí ọkọ̀ ríta. Akíkanjú ọkùnrin mẹ́rìndínlógún tí ń sọjọ́ bí lónìí mo wá kí. Mo ní ìdíǹdí mo wà nínú ilé bàbá mi. Aya rẹ̀ bí n ló pè mí sórí aago. Ríta Aládé lọ́ládùúkẹ́ gbéra nílẹ̀ òdìdé. Wọ́n bá mi kí olólùfẹ́ mi. Ẹni bí ọkàn mi. Ìfẹ́ ayé mi. Koríkòsùn mi. Èjìká mi. Ó ní bàbá àwọn ọmọ mi làládé jẹ́. Israel Dùnmọ́yè ọmọ Aládé lé lọ́dún kan nílé ayé. Mo bá ọ yọ̀ mo bá ọ dúpẹ́. Kò sí bá ọ bá ti pẹ́ nílé ayé tó. Ó mọ̀mọ́ ní mọ̀sáré ọmọ. Wá dàgbà wá dògbò. Wá tóbi igi àlọ́yè. Gbogbo ọmọ rẹ̀ pátá wọn ni mọ̀ kí bàbá onínú rẹ̀ oníwà rẹ̀. Adára lẹ́wà làládé jẹ́. Ritless Express ní Indiana ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Aláṣẹ àtolùdarí Aládé Foundation ti bẹ nílùú Èjìgbò. Ó kẹ́rẹ̀ láyé iṣẹ́ rẹ̀ onídìí iṣẹ́ mọ́ lọ́wọ́ kéoké ló máa lò ní jábọ́ lágbára Ọlọ́run ọba. Israel Aládé Dùnmọ́yè ó wá nílé àwọn bàbá rẹ̀. Mo gbọ́dọ̀ gbolé oyè compound nílùú Èjìgbò. Oyè ọmọ gangan. Ọmọ kankan là ń gbé gbọ̀jà alẹ́ nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ rìn mọ́ kó sí lọ́nà gbéra nílẹ̀ òdìdí Aládé ni mo ń pè é rí lọ́wọ́. Ọmọ ojú ẹkún pín díndín nílé bàbá rẹ̀ ni. Ọmọ ẹlẹ́ẹ̀pẹ́ àjọbọ̀. Ọmọ sàn yàwòrán bí olóògùn nílé bàbá tó bí ọlọ́mọ. Israeli o. Dùnmọ́yè ọmọ Aládé ni mo ń pè é rí lọ́wọ́. Ọmọ onílẹ̀ ọmọ kékèké tó rẹ́nu kọ̀rọ̀ láàfin. Èjìgbò níyí. Ọmọ ewì ní wìrìn. Ọmọ ewu fi lẹ́rùn mi fọ́ ọ̀nà mi. Bẹ́wò jẹ́ bàbújá lẹ́kìrè. Ọmọ ẹnikẹ́ni Aládé mọ̀ ń gbóhùn ẹnu mi. Ọmọ ewu ló bí ọlọ́ọ̀tọ̀. Aládé wọn náà gbọ́dọ̀ mẹ́mu. Òṣòdì yẹn ń lọ́wọ́ ọ̀dà àgbà. Wọ́n náà mọ̀ gbọ́dọ̀ mọ̀ ògùrọ̀. Ìgbà tó mẹ́mu ọ̀pẹ tó sì mú ògùrọ̀. Dùnmọ́yè Israel. Kí ni gbàgbọ́dọ̀ ọmọ rìn nílẹ̀ sí ọmọ ewu délé ewu dàkí ságbádé wù wírin. Ọmọ kan kú lọ́dẹ Èjìgbò. Ó kárẹ̀ láyé. Ẹ̀yin lọ́mọ lómi mẹ́ta yá kí. Mẹ́lúmẹ́lú arán olúbùbùsà. Aróde ti jọ́lù pọ̀lẹ́ tí ayé gbogbo. Bẹ́ẹ̀ ni wọ́n ti kó kí àwọn bàbá tó bí ọlọ́mọ. Adára lẹ́wà ọkùnrin. Ìwọ ọmọ ní kó òkònà ìkònà oníkó ọtọ́ ọmọtọmọ. Aya rẹ̀ àtàwọn ọmọ rẹ̀. Àwọn lọ́nìí wá mọ̀ kí ọ. Wọ́n pọ̀ ti sọdún èyí náà. Wọ́n ṣẹ̀fẹ̀ míì sí. Wọ́n dàgbà nílé ayé. Wọ́n fọwọ́ pawú. Wọ́n fẹ́ rí gijó bí. Dùnmọ́yè o. Israel ọmọ Aládé. Kò sí bá ọba ti pẹ́ nílé ayé tó. Ó ní mọ̀ sí. Oṣù onímọ̀ ọlágbára dání ìwáyé. Ó ti wá sọdún èyí náà. Wọ́n pẹ́ nílé ayé. Dùnmọ́yè o. Ọmọ Aládé. Aya rẹ̀ bí lónìí wọ́n mọ̀ kí ó dáadáa. Aya tó mọ rírì ọkọ. Ó ní wọ́n mọ̀ kí ó dáadáa. Ó ní wàá yá wàrà yóò ní wá yáwọ̀ ọ̀kú. Ó ní ìgbà rẹ̀ tí ń dùn yóò lóhùn oníjó tán. Ó ní lágbára dání wáyé ọkọ mi. Ìwọ tó ṣe tọdún yìí. Wọ́n ṣe gbọdún ọdún kan. Lẹ́gbẹ̀ẹ́ àwọn bàbá rẹ̀. Àrò níníyàn. Òní tí. Òní tẹ́. Òní kòkònà lágbára dání wáyé. Aládùúkẹ́lẹ̀ mi jẹ́. Apẹ̀sà bí ẹni láàyè. Israeli o. Dùnmọ́yè ọmọ Aládé àṣeyí